Àjùbà lọ́dọ̀ rẹ̀. Elédùmarè bàbá mímọ́. Elédùmarè ọba òkè. Àjùbà lọ́dọ̀ rẹ̀ Èdùmarè. Àjùbà kì í bá ṣe. Elédùmarè bàbá mímọ́. Elédùmarè ọba òkè. Àjùbà lọ́dọ̀ rẹ̀ Èdùmarè. Àjùbà kì í bá ṣe. Elédùmarè á sọ pé wà á gbọ́ pé wà á gba ìyàwó ọmọ rẹ. Elédùmarè bàbá ọlọ́jọ́ òní o. Elédùmarè á sọ pé wà á gbọ́ pé wà á gba ìyàwó ọmọ rẹ. Elédùmarè bàbá. Amen. Ó ṣé o bàbá. Ọmọ rere gbẹ̀yìn bàbá kó tó lọ. Ìdùmarè bàbá o. Akíndẹ́ntì olórí ẹbí wa. Bí ẹ ti ń wọlé ẹ máa ṣe ọmọ bàbá ló kórè dédéǹtì tó relé. Ogun ìṣẹ́jú díẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà ọmọ ẹgbẹ́ wa o. Nítorí olórí máa kú léwe, ọmọ ẹ̀yìn máa kú léwe. Omidan kì í kú, ilẹ̀ yìí ọ̀fọ̀. Ẹ máa rọ̀gùn ìgbóná, àmì ìròyìn gbóná kalẹ̀ o. Ara wa ṣe. Happy Sunday to you all. Bí ẹ ti wọlé ẹjọ́ ẹ máa share program yìí. Bàbá Abraham nítorí nínú ìrántí olódodo àwa tá a kú ẹ jẹ́ ká gbàdúrà gidi. Harmony ẹ jẹ́ ká gbàdúrà fẹ́ ọmọ ẹgbẹ́ wa o. Bí ẹ ti wọlé yẹn ẹ máa share program yìí. Tọ́píìkì ló yẹ kí ẹ ṣe ní àná ṣùgbọ́n network yẹn kò stable at all. Reason yẹn tí a fi ń ṣe ní ọ̀sán èní tàbí fi ṣe ní ọ̀sán èní. So ẹjọ́ bí ẹ ti ń wọlé ẹ máa share program yìí. Ẹjọ́ bá mi sọ fún àwọn ènìyàn wa wípé family matters for the singles wípé ó ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà ọmọ ẹgbẹ́ wa o. Gbéra òkè náà ẹ̀mí ń lò mí o. Ẹ jẹ́ ká gbàdúrà sẹ́ fọmọ ẹgbẹ́ wa o. Ẹ wá tóbi ẹ wá Jésù happy Sunday to you. Ọmọ ẹ̀yìn máa kú léwe. Nípa wọnú program yẹn lọ. Ilẹ̀ ìrọ̀fọ̀ ẹ máa rògùn ìgbóná àmì ìròyìn gbóná dalẹ̀ o. Ara wa lè.
àdìrò ìgbóná kalẹ̀ kókókó lára ọ̀tá lé kókókó lára wọn máa lé. Àrùn ò ní wọ ilé tèmi tẹ̀yìn. Mo ń fún wa ní orí ọ̀fẹ́ láti lè máa sọ fún gbogbo àwọn Family Matters members láti darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ kí ẹ jọ ṣe program ti ọ̀sán yìí. Ignorance in relationship. Àìmọ̀kan tàbí àìlóye tó nínú ìbádọ́rẹ̀ẹ́. Ẹ bá mi sọ fún gbogbo àwọn single brothers and sisters láti darapọ̀ mọ́ program tòní. Ẹ bá mi sọ fún gbogbo àwọn single brothers and sisters. Wọ́n jẹ́ kí a jọ ṣe Family Matters ti ọ̀sán yìí. Níbi tí a ti máa sọ wípé singlehood my strength not my barrier. Ó kù ìṣẹ́jú bíi méjì péré. A máa wọnú ètò lọ. Ọláyínká Ọlọ́run ọ̀yọ́ welcome in Jesus name. Wash. Wẹ́rẹ́wẹ́rẹ́. Ìgbà wúrọ̀ lára ìkéré. Màmá jẹ́kálẹ̀ sọ ni. Jẹ́kálẹ̀ sọ wá o, bàbá jẹ́kálẹ̀ wá. Ayé máa yé èmi àtẹ̀yìn lórúkọ Olúwa. Ẹ ṣáà máa bá mi sọ fún àwọn tiwa wípé kí wọ́n wọlé. Ignorance in relationship. Àìmọ̀kan tàbí àìlóye tó Ìgbà wúrọ̀ lára. nínú ìbádọ́rẹ̀ẹ́ tí ẹ wà yẹn. Jẹ́kálẹ̀ sọ wá o, bàbá Kí ni àwọn jẹ́kálẹ̀ nǹkan wá. tó lè yọrí sí? Kí ni àwọn nǹkan tó ti ń yọrí sí? Ṣé inú relationship nìkan ni èèyàn ti lè ní àìlóye tàbí àìmọ̀kan? Ẹ ṣá máa gbádùn ní tẹ̀yìn Ẹ lẹ̀. jẹ́ kí a jọ ṣe lónìí. Bá mi tó relé. Ó kù díẹ̀. Mọ́rọ́lúkẹ́. Olúkóre dédé ń tẹ. Bá mi ti sinmi lóko àwọn. Mo kí gbogbo wa ní orúkọ Olúwa wípé ẹ káàsán a kú ìsinmi tòní. Báwo ni ìjọsìn wa ní ilé ìjọsìn kọ̀ọ̀kan lónìí? Ṣáájú ohun gbogbo ẹ jẹ́ kí a gba àdúrà. Ní orúkọ Jésù Ọlọ́run gba ọpẹ́ wa. Ayérayé gba ìyìn wa gbogbo ẹ̀ṣẹ̀ Olúwa dáríjì wa. À ń lọ nínú program tòní Olúwa máa bá wa lọ. Ìwọ ni a fẹ́ rí. Olúwa járí ọ. Darapọ̀ mọ́ wa. Nígbà tí àwọn ènìyàn rẹ bá fẹ́ gbọ́ láti ọ̀dọ̀ èmi ọmọ rẹ Yẹmí Adéọlá jẹ́ kí wọ́n gbọ́ láti ọ̀dọ̀ rẹ. Olúwa gba àkóso program tòní. Let there be stable network. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa káàbọ̀ sí orí program tòní. Nítòótọ́ ọjọ́ Sunday kọ́ ni Family Matters for the Singles. Ọjọ́ Saturday ni ní aago 7 sí aago 8. Ṣùgbọ́n nígbà tí a ń ṣe program yẹn lọ ní àná, network kò jẹ́ ká gbọ́ ara wa yé, kò jẹ́ ká gbádùn ara wa. Òun ló jẹ́ kí a gbé sí ọ̀sán ìní pé kí a lè ṣiṣẹ́ lórí àìmọ̀kan àìlóye tó nínú ìbádọ́rẹ̀ẹ́. Ignorance in relationship. Ṣùgbọ́n kó tó di wípé mo wọnú lecture tòní lọ láti ọjọ́ Monday sí ọjọ́ Friday, program àdúrà kan máa ń wáyé ní aago 5 ìdájí sí aago 6 tàbí kí aago 6 kọjá ìṣẹ́jú díẹ̀. Èyí tí Ọlọ́run pè fún wa ní pàṣẹ fún òwúrọ̀ command the morning. Nínú command the morning yìí a máa ń bá Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run dẹ̀ ń gbọ́, Ọlọ́run dẹ̀ ń ṣàánú fún wa. So fún ìdí èyí lọ darapọ̀ mọ́ page mi Altar of Prayer. Níbẹ̀ láti máa ń ṣe program yìí. God bless you. Ní gbogbo ọjọ́ Tuesdays ni a máa ń ṣe Family Matters for the Couples. Ní aago 7 sí aago 8, my darling sister, my princess Ọláwùmí, the major interpreter of Duduke. You're welcome in Jesus' name. Love you, darling sister.
so ní gbogbo ọjọ́ Tuesdays ní aago 7 sí aago 8 ni a máa ń ṣe family matters for the couples. Aworinde Zainab, you are welcome in Jesus name. Ní a máa ń ṣe family matters for the couples. Ní ọjọ́ Wednesday nínú altar of prayer la máa ń ṣe Bible study ní aago 5 sí aago 6. Ní ọjọ́ Saturdays ní aago 7 sí aago 8 bákan náà ní family matters for the singles. God bless you in the mighty name of Jesus. So ẹ jọ̀ọ́ bí ẹ ti ń wọlé sí program yìí ní ọ̀sán yìí, ẹ jọ̀ọ́ ẹ máa bá mi invite àwọn ènìyàn, pàápàá jùlọ àwọn single brothers, àwọn single sisters, àwọn tí ẹ mọ̀ wípé Ọlọ́run lè lò yín fún through this program. Please invite them, tell them about this program. This is family matters for the singles ní ọ̀sán Sunday. Ṣùgbọ́n the real time, the real day fún program yìí ní ọjọ́ Saturday. Ọlọ́run máa ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Kí ni nǹkan tí a fẹ́ ṣiṣẹ́ lé lórí ní òní? Ignorance in relationship. Ignorance in relationship. What is ignorance? Ignorance is lack of knowledge or information. Lack of knowledge or information. Ohun tí a kò mọ̀, ohun tí a kò ní òye nínú, àbí ohun tí a kò rí ìdí rẹ̀ fínífíní tí a lè ṣàlàyé ẹ̀ délẹ̀. Àìlóye tàbí àìmọ̀kan. Ignorance in relationship ni a fẹ́ sọ̀rọ̀ nípa ní ọ̀sán yìí, ṣùgbọ́n àwọn ibo ni a ti lè jẹ́ wípé a lè wà ignorant of. Ènìyàn máa wà, ó lè má ní òye nípa iṣẹ́. Èèyàn lè má ní òye nípa agbègbè àti àyíká. Èèyàn lè má ní òye nípa ìrìn àjò. Èèyàn lè má ní òye nípa àlàáfíà ara rẹ̀, àgọ́ ara rẹ̀. Èèyàn lè jẹ́ obìnrin ṣùgbọ́n kó má ní òye tó nípa nǹkan tí wọ́n ń pè ní obìnrin. Thank you so very much ma Victoria Oyedele, happy Sunday to you ma. Èèyàn lè wà kó má ní òye nípa ìgbéyàwó, kó dẹ̀ ti wà nínú ìgbéyàwó. Èèyàn lè wà kó má ní òye nípa ìtọ́jú ọmọ. Bẹ́ẹ̀ ni, èèyàn lè wà kó má ní òye nípa iṣẹ́ tó ń ṣe. Èèyàn lè wà kó má ní òye nípa òwò tí ó fẹ́ dáwọ́lé. Èèyàn lè wà kó má ní òye nípa ẹni tó ń bá rìn gẹ́gẹ́ bí àfẹ́sọ́nà. Èèyàn lè wà kó má ní òye nípa nǹkan tí wọ́n ń pè ní ìgbéyàwó. Lóòótọ́ kò tí ì wọnú ẹ̀, ṣùgbọ́n ohun tí ó gbọ́ láti ọ̀dọ̀ àwọn ènìyàn wípé ó lè gbọ́ lọ́dọ̀ ẹnìkan wípé òkè o, ìgbéyàwó ó jẹ́ ohun aládùn. Á gba ènìyàn gbọ́. Ó tún lè gbọ́ láti ọ̀dọ̀ ẹni míì wípé ìgbéyàwó kò dùn rárá o. Kò ní ní òye tó bí ó ti tọ́ àti bí ó ti yẹ. God bless you as you are coming in. Thank you so very much. Make sure you are sharing this program. Èèyàn lè má ní òye nípa ayé ìgbàgbọ́ ẹ̀. Èèyàn lè má ní òye nípa ọ̀rọ̀ Ọlọ́run. Èèyàn lè má ní òye nípa bí a ti ń gba àdúrà. Èèyàn lè má ní òye nípa bí a ti ń fi fúnni. Èèyàn lè má ní òye nípa ìdámẹ́wàá. Èèyàn lè má ní òye nípa oríṣiríṣi nǹkan. Èèyàn lè má ní òye nípa government, nípa ìlú tó ń gbé. Èèyàn lè má ní òye nípa ilé tó ti jáde, nípa family, nípa lineage. Èèyàn lè má ní òye ẹ̀. Àwọn nǹkan tí ènìyàn ti lè ní òye ó pọ̀ gan gidi. Ṣùgbọ́n ní ti ọ̀sán yìí, àìlóye nínú ìbádọ́rẹ̀ẹ́ tó wà yẹn. Now, when you lack knowledge, there's every possibility for you to misbehave, to even fall into trap. Tó bá kùnà láti ní òye nípa nǹkan tó fẹ́ ṣe, yálà nípa ìgbéyàwó, nípa relationship ẹ, nípa iṣẹ́, nípa ìrìn àjò, téèyàn ò bá ní òye tó kó tó wọnú ẹ̀, ó máa ń fa nǹkan burúkú nígbà míì ní ọ̀pọ̀ ìgbà. Nítòótọ́ Bíbélì sọ wípé
Ọlọ́run pa àwọn aláìmọ̀kan mọ́. But listen to me and listen very good this afternoon. Àwọn ènìyàn kan wà, my sister, my brother, tó jẹ́ wípé wọ́n ti ní òye ṣáájú nínú nǹkan tí ẹ fẹ́ ṣe yìí. You need them. Tí ènìyàn ò bá ní òye tó, ó lè fà kí ènìyàn ṣì ìwà wù. Ó lè fà kí ènìyàn bá rẹ̀ níbi tí ò ti yẹ kó bá rẹ̀. Ó lè mú kí ènìyàn yọ́. Ó lè mú kí ènìyàn rì. Ó lè mú kí ènìyàn ṣubú. Àìní òye tó. Èèyàn míì ọ̀pọ̀lọpọ̀ gbọ́ wípé wọ́n travel out. Tó máa ti travel out wọ́n máa ń ní owó. Gbogbo èrò ọkàn ẹ̀ ní wípé bóyá ṣe ni wọ́n lọ ń ṣa owó ní street. Òye ò ní gbé wípé àwọn tó ń travel out iṣẹ́ ni wọ́n lọ ń ṣe. Iṣẹ́ ni wọ́n lọ ń ṣe. Gbogbo èrò ọkàn tiẹ̀ ní wípé èmi náà fẹ́ travel out. Ọ̀rẹ́ mi travel out tó ń send owó sílé. Ọ̀rẹ́ tó ń send owó sílé ǹjẹ́ o béèrè lọ́wọ́ ẹ̀? Ọ̀rẹ́ irú iṣẹ́ wo ló ń ṣe nílùú òyìnbó tó wà yìí? Nínú ìlú tó wà yẹn iṣẹ́ wo gan ló ń ṣe níbẹ̀? Ṣùgbọ́n kò ní òye nípa ibẹ̀. Òun náà pa kìtì mọ́ra tó bá wá débẹ̀ tó wá sọ fún pé wà ọ̀rẹ́ tó bá ṣe lè ṣiṣẹ́ sí níbi ló ṣe máa ní owó sí. Á wá dàbí pé ṣe ni wọ́n pè wá jìyà. Àìlóye tó. Àìlóye tó ló mú kéèyàn míì kó lọ kó owó lé business tí ò mọ nǹkan kan nípa ẹ̀. At the end of the day gbogbo nǹkan tó fi ìgbésí ayé ẹ̀ ṣiṣẹ́ fún tó invest lórí business yẹn á bàjẹ́ á wọ mi. Á wá dàbí gbogbo ayé gbogbo nǹkan kọ́ lógun ayé. So now I have so many things here tí mo ti kọ sílẹ̀. There are so many things youths of these days are ignorant of. Some youths jump into relationship as a sheep without a shepherd. Some jump into a job without knowing important things they should know about the job. Some will start a trade they knew nothing about. Some youths embarked on a journey without even asking God maybe they should go or not. Ẹ ti gbọ́ gbogbo àwọn nǹkan tí mo ṣàlàyé níbí. Àkàìníṣe àwọn ọ̀dọ́ ni wọ́n máa ń sá eré wọ inú relationship. Ó wù mí ẹ fẹ́ fún mi. Wọ́n sá eré wọ inú relationship láì mọ nǹkan. Yorùbá sọ wípé ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Àkàìníṣe àwọn ọ̀dọ́ ni wọ́n ti wọ inú relationship tó jẹ́ pé at the end of the day wọ́n regret ni. Mo máa ń sọ Adéríkẹ́ Bímbọ́ you're welcome ma. Mo máa ń sọ nǹkan kan. Màá ní obìnrin ni Ọlọ́run dá pé jù. Nínú gbogbo ìṣẹ̀dá àwa obìnrin ni Ọlọ́run dá. Ó dá wa pé ó sì lù wá. Nígbà tí Ọlọ́run dá àwa obìnrin ó dá wa tán ó sì lù wá. Àwa gangan ni wọ́n máa ń pè ló yẹ kó máa pè ní tear rubber. Tuntun yanranyanran ni wá. Okay, nígbà tí ọkùnrin the wrong person tí ò yẹ kó mingle pẹ̀lú tó bá wọnú ayé ẹ tó ti já nǹkan tó fi jẹ́ odidi tó ti já. So what become of you? At the end of the day wàá máa regret pé if I had known mi bá má ti lọ bá bọ̀bọ̀ yìí. Oh, good afternoon ma. Daddy mi ìránṣẹ́ Ọlọ́run alààyè Prophet Ọbámóyègún Sunday. Happy Sunday sir. Àti ìránṣẹ́ Ọlọ́run obìnrin ajínrere obìnrin nínú orin Evangelist Olúfúnmi Bọ́dúndé. You are welcome ma. Happy Sunday ma. Now there are so many things that are happening in today's relationship tí ò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nígbà ayé àwọn bàbá àti àwọn ìyá wa. So many youths àìní òye tó ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lọ darapọ̀ mọ́ ọ̀rẹ́ wọn nínú iṣẹ́ yahoo yahoo. Àìní òye tó bá
rí i pé èèyàn kan flourish in his or her way ìwọ ò ṣe ṣèwádìí ẹ dáadáa kó ṣèwádìí ẹ fínífíní before going into that but ní ti ọ̀sán ìní relationship ni mo fẹ́ sọ̀rọ̀ nípa àìní òye tó nípa relationship ẹ. Some of the youths these days wọ́n máa sá eré wọ inú relationship tí wọ́n mọ̀ kankan nípa ẹni yẹn. And that is the major reason I would like to say this very fast. Èmi Olúyẹmí mi ò fi ìgbà kan support social media connection kankan tó ń pè ní pé mo fẹ́ lórí Facebook mo fẹ́ lórí kinní kan. Because there are so many fake lives on social media. Somebody posted something yesterday night. Mo de comment síbẹ̀ mo ní some people wọ́n máa mú gàrí wọ́n á dórí social media wọ́n á kí toothpick sẹ́nu. Gàrí àti kúlíkúlí ló mú o. Á kí toothpick sẹ́nu. Ìwọ tí Ọlọ́run sì wá ṣètò ráìsì fún. Wàá máa kárí sọ. Èèyàn kan ló ṣe jẹ turkey tán. Èèyàn kan ló ṣe jẹ tandìyẹ tán. I pity your condition, sha. Oh, get. There are so many fake lives on social media. So you just need to open your heart, your brain, your mind, your eyes. This is what our forefathers, our great-grandmothers, tí wọ́n ever ṣe láyé wọn. Lóòótọ́ most of them, they were not learned. Illiterate ni wọ́n. Ṣùgbọ́n wọn kàwé, wọn ka ọgbọ́n orí wọn. Àkàìníye youth lónìí ni wọ́n ka ìwé ṣùgbọ́n tí wọ́n ka ọgbọ́n orí wọn. Ignorance in relationship. Ignorance in relationship. Now, our forefathers and great-grandmothers did not live their lives in like this. Before they agree on doing anything with anybody, they go to the right channel and asked. Wọ́n máa wádìí àwọn bàbá ńlá wa àwọn ìyá ńlá wa kó tó di wípé wọ́n dáwọ́ lé anything kó tó di wípé wọ́n ṣe nǹkan kan pẹ̀lú ẹnikẹ́ni. Wọ́n máa wádìí fínífíní. They go to the right channel. They make their findings. Why should you go into relationship with a guy tó ń nà ẹ́ tó ń fẹ́ ní ìgbàjú ìgbàmú and you will be saying I love him? With time he will change. Who does that? I used to tell our people here, you are not deputy Jesus. You are not the secretary of God. So why should you think in your heart that I will change him, I will change her? Nígbà tí Bíbélì sọ wípé ọkàn ọba àti ti ìjòyè ó wà ní ọwọ́ Ọlọ́run. Ọkàn ẹni tó wá sọ pé wà lọ́wọ́ ẹ̀ tó fẹ́ change ẹjọ́ torí Ọlọ́run Ọlọ́run ni ẹni. Àbí gbákejì Jésù, àbí secretary Olódùmarè. As a youth, o gbọ́dọ̀ jẹ́ ọ̀dọ́ tó mọ ohun tó ń ṣe, tó mọ ibi tó ń lọ, tó mọ ohun tó fẹ́. So many youths today, they live their lives láì mọ ibi tí wọ́n ń lọ. Wọ́n ṣàárín lọ ni wọn ò mọ ibi tí wọ́n ń lọ. Èyí ló mú kí ọ̀pọ̀lọpọ̀ wà ní ibi tí ò yẹ kó wà lónìí. Ọ̀rẹ́ mi ṣe mo máa ṣe. Oh, my daddy, ìránṣẹ́ Ọlọ́run alààyè sir, prophet Yínká Ìlọrí, you are welcome sir. Happy Sunday to you sir. Ọ̀rẹ́ mi ṣe mo máa ṣe. Tó bá gbè fún ọ̀rẹ́ ẹ tí ò bá gbè fún ẹ ńkọ́. You must be stable. You must know what you want. As a lady, as a man. Àwọn oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ lónìí tó jẹ́ nítorí pé àìmọ̀kan wa tó, àìní òye wa tó, òun ló fà á. Àkàìníyè obìnrin ni wọ́n ti rí ikú ẹ nínú ìgbéyàwó wọn nítorí wọn ò ní òye nípa ilé tí wọ́n wọ̀ yẹn.
Now, before you go into relationship with this present guy you're dating, with the present lady you're dating, do you know anything about her lineage? Do you know anything about his lineage? Àwọn kan wà tó jẹ́ wípé olè ni wọ́n ń jà nínú ilé wọn. Àwọn kan wà àgbèrè ní tiwọn. Àwọn kan wà wọn ò lè ṣe kó má ní ìyàwó ju ẹyọ kan lọ. Àwọn kan wà tó jẹ́ wípé ìwàkiwà kí wọ́n máa kó ìyàwó jọ kó máa lu ìyàwó kó máa dá ìyàwó dá bùkátà. Are you ready for that? Àwọn ìdílé kan wà tó jẹ́ wípé ọmọbìnrin wọn ò kí ń gbé ilé ọkọ. No way, kò sí bí ẹ ti fẹ́ ṣe é. Esther Charles, you're welcome ma. Kò sí bí wọ́n ti fẹ́ ṣe é, wọ́n yìí ń gbé ilé ọkọ. There is no way something will just happen to them tí ò ní jẹ́ kó gbé ilé ọkọ. Now listen to me. Àwọn kan wà ìran wọn wọ̀nyí lówó kalẹ̀. Àwọn kan wà wọ́n máa ń live from hand to mouth. Àwọn kan wà ikú ọmọ ní tiwọn. Àwọn kan wà ọkọ ò ń bá wọn gbé kalẹ̀. Ọkọ wọn wọ́n yìí tọ́jọ́ wọn máa kú lójijì ni. So, do you know anything about this person you are about to say? Yes, I do. Àkàìníṣe àwọn youth lónìí ni wọ́n ń gbé ìgbé ayé wọn bí àgùntàn tí ò lólùṣọ́. They just live their lives anyhow. Èmi mo ní ayé mi. Kí àwọn bàbá ńlá wa kí wọ́n tó ṣe ohunkóhun nígbà ayé tiwọn, àwọn ìyá wa kí wọ́n tó ṣe ohunkóhun nígbà ayé tiwọn, wọ́n máa ń ṣe kíni? Wọ́n máa ń gbé ìgbésẹ̀ láti mọ̀ nípa nǹkan tí wọ́n fẹ́ ṣe. Now, before their children go into relationship with anyone, they make their findings. Even if their children want to learn trade, they've made their findings and their children did beautifully well. Unlike today, children see themselves wiser than their parents. Some youths are in mess today because they refuse to listen to their parents. Ignorance. Àìmọ̀kan. Àkàìníṣe àwọn ọmọbìnrin ni wọ́n wà nínú wàhálà lónìí nílé ọkọ tí wọ́n wà nítorí pé wọ́n kọ̀ láti tẹ́tí sí ohun tí àwọn òbí wọn ń sọ. Olówó. Àbọ̀bọ̀ yẹn lówó. Tí n bá máa fi jí báyìí, mo ti máa rí like 3-4 messages tó ti máa fi bèrè night mi, tó ti máa fi kí mi kí dé tó parí. Ó máa pè mí tó ẹ̀mẹ́jọ, á máa bèrè àlàáfíà mi. Ṣùgbọ́n nígbà tí wọ́n wọnú marriage, angel ìgbà yẹn kì wá ń ṣe angel mo ti di ọba Pharaoh, ó ti di ọba Herodu. Àwa di wípé wọ́n máa drag ẹ̀ because that husband ó ti wá di oversize fún wọn, ó ti di undersize fún wọn. So my darling sister and brother, what do you know about this person you are dating? You are planning to say yes I do. It's in plan ìgbéyàwó. If not for this corona, me I want a very big wedding. I want a very clinical. Now listen to me and listen good. Ara ìmọ̀kan ara ìlóye tó ni. Àkàìníyì àwọn ènìyàn ni wọ́n ṣe ìgbéyàwó wọn ní lókì, and today they are living fine in their matrimonial home. And there are so many people tí wọ́n ṣe tí wọ́n ní ariwo, ni wọ́n ṣe tí wọ́n ní afẹ́fẹ́ yẹ̀yẹ̀, and today they are back to their parents' house. O gbọ́dọ̀ ní òye nípa ohunkóhun tó bá fẹ́ ṣe. Àwọn òbí wa nígbà yẹn kí ọmọ wọn tó wọ ilé ọkọ, kí ọmọ wọn tó lọ gbé ìyàwó, kí ọmọ yẹn gógó má jẹ́ ọmọ ìlú tí wọ́n gbé yẹn, wọ́n máa gbéra wọ́n lọ sínú ìlú bọ̀bọ́ yẹn, wọ́n lọ sínú ìlú lady yẹn, wọ́n lọ béèrè orúkọ ilé wọn. Báwo ni wọ́n ti ṣe? Ṣé orúkọ wọn dá nínú ìlú? Ṣé orúkọ wọn dá nínú ìlú? Ṣé wọn kì í ṣe àfògùn bátẹni jẹ́? Ṣé wọn kì í ṣe àpànìyàn? Ṣé wọn kì í lọ sẹ́wọ̀n? Tó bá béèrè orúkọ wọn nínú ìlú, wọ́n ṣẹ̀ wá béèrè irú àìsàn wo ló máa ń ṣe wọ́n nínú ilé yẹn. Àkàìníyì àwọn ènìyàn ló jẹ́ pé nínú ilé tiwọn ẹ̀fọ́rí túlù, migraine ní tiwọn. Àwọn kan wà insanity ní ọdẹ orí, àrùn ọpọlọ. Àwọn kan àbísínwín ní tiwọn. Tó bá bímọ tó wọ́n máa ní brain touch ni. Àwọn kan wà tó jẹ́ wípé wọn kì í tọ́jọ́.
àwọn kan wà ẹ̀tẹ̀ ní tiwọn. So now tell me this afternoon, what do you know about this person you are dating and you are planning to say yes I do? You are planning Otimuraha, if not for this, hey, if not for this corona by this choreography, if not for this choreography now, I would have been married to my soulmate. I would have been with my man. I would have... Now listen to me. Broken relationship, it is far much better than a broken home. Oluwagbemiga, thank you so very much, sir. Ẹjọ́ àwọn ènìyàn wa kan wọlé sí program ní àná. Ẹjọ́ bóyá lè bá mi wo àwọn wọ́n send the comments. Ẹ lè bá mi get back. Okay, ẹjọ́ ẹ̀yin kan wọ́n ní ẹ wà ní watch party mi rí comment yín. Ẹjọ́ ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ watch party. Ẹ wá darapọ̀ mọ́ wa ní official family matters. God bless you in Jesus' name. What do you know about his lineage? Ṣó níyàwó kan ni wọ́n? Ṣé ìyàwó ò kì í kú mọ́ wọn lórí? Ṣé wọn kì í rí kú ọmọ nínú ìdílé ẹni tó ń date yẹn? Now, you as a lady, ǹjẹ́ o fìgbà kan béèrè lọ́wọ́ ara ẹ rí? Wípé kí ni ò jẹ́ kí ìrìn àjò ẹ kó lọ geere? Ṣé kò lè jẹ́ nítorí pé wọ́n jábàálẹ̀ ẹ̀ before saying yes? Àwọn obìnrin kan wà tó jẹ́ wípé it is against what they carry, it is against their glory. Wípé kí ọkùnrin bá wọn ní àjọṣepọ̀ kí wọ́n tó wọ ilé ọkọ tó bá ti lè ṣẹlẹ̀ sí wọn wọ́n máa fà á ni. Ẹni tó sọ pé yes I do fún òun ló fẹ́ sọ ẹ́ di the single mother yìí. Ṣé o ti bèrè lọ́wọ́ ara ẹ rí wípé ṣé bọ̀bọ̀ ìgan ṣó really love me? Okay, irú ìgbésí ayé wo ni bàbá ẹ̀ àti ìyá ẹ̀ tí wọ́n jọ gbé? Okay, tó bá jẹ́ pé wọ́n jọ gbé ìgbésí ayé àlàáfíà, kí ni àwọn ìwà tí bàbá bọ̀bọ̀ yìí ń wù? Ṣé o rí ìwà kan nínú àwọn méjèèjì tí wọ́n fi jọra? Gbọ́ tèmi dáadáa, obìnrin tó ń fẹ́ yìí ṣé kì í ṣe ọwọ́ epo nìyá ẹ̀? Ìgbà tó bá ti mówó wá tó ra nǹkan wá fún wọn ni wọ́n máa welcome ẹ̀. Then àwọn sisters ẹ̀, àwọn aunties ẹ̀ tí wọ́n ti marry, ṣé wọ́n ṣì wà nílé ọkọ? Àwọn tó bímọ nínú wọn, ṣé ìrọ̀rùn ni wọ́n fi ń bímọ? Àwọn tó marry nínú ilé ẹni tó fẹ́ fẹ́ yìí, ṣé wọn kì í dúró, ṣé wọn kì í gbójú sókè sí ṣòro kó tó di wípé wọ́n rọ́mọ bí? Ẹjọ́ bí ẹ ti ń wọlé yìí, ẹ máa bá mi share program ọ̀sán yìí. Àwọn ìdílé kan wà, kò sí bí ẹnìyẹn ti fẹ́ ṣe kó tó lè kíkú oríire ọmọ adúrú ọdún méjì, adúrú ọdún mẹ́ta, wọ́n réyàn míì títí ẹ̀ ń pé ọdún mẹ́wàá, wọ́n yìí tètè rọ́mọ bí nínú ìdílé wọn, ẹ̀gún sí wọn nìyẹn. Ṣé ọmọ lineage, ọmọ orúkọ àwọn people yìí, ṣé wọ́n ní orúkọ rere nínú ìlú wọn? Kó tiẹ̀ di ọ̀la kí ọmọ ẹ dìde kó lóun fẹ́ lọ dùn kankan nínú ìlú bàbá òun, òun fẹ́ lọ dùn kan nínú ìlú ìyá òun, kó wá dárúkọ yìí pé ọmọ ilé wo ni kó wá dárúkọ ilé ẹni yẹn, ṣé wọ́n máa lè fún ọmọ yẹn? Ìjọ bèrè lọ́wọ́ ara ẹ rí wípé ṣé right channel, ṣé right place tó yẹ kó wà ló wà yìí? Àìmọ̀kan, àìlóye tó nípa ìbádọ́rẹ̀ẹ́ ẹni. Ẹni tó ń fẹ́ yìí, ṣé kì í ṣe ìyá wọn ló sì máa ń bọ́ wọn di ọmọ 40? Ẹni tó ń fẹ́ yìí, àwọn tó ti ṣe ìgbéyàwó ṣáájú wọn, ṣé ìyá wọn, ṣé bàbá wọn fínúfíndọ̀ fi wọ́n lẹ̀? Ṣé kì í ṣe wípé àwọn òbí wọn fẹ́ pé kí wọ́n wà ní abẹ́ wọn? Àìlóye tó, oríṣiríṣi nǹkan ló lè fà bá ní. Now, ignorance, àìmọ̀kan, àìlóye. So many youth failed in their marriages because their parents failed to perform their roles in their children's relationship. In those days,
Before any child says yes to any proposal, the parents would have known where the partner comes from, his or her lineage, their history, the ailments in their lineage, their reputation, either good or bad, and lots more. Now, kí ẹ tó wọnú ìgbéyàwó, kí ni ìyá yín àti bàbá yín mọ̀ nípa ìran ẹni tẹ́ yà sí yẹn? Ẹni tẹ́ ń date lọ́wọ́ yìí sister mi, ẹni tẹ́ ń date lọ́wọ́ brother mi, kí ni àwọn òbí yín mọ̀ nípa ẹni yẹn? Kí ni wọ́n lè ṣàlàyé? Ǹjẹ́ wọ́n gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí òbí láti mọ inú ìran tí ẹni yìí ti jáde? Ẹjọ́ bí ẹ ti wọlé yẹn máa bá mi share program yìí, share as many times as possible, and ẹ bá gbàgbé gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nínú watch party mi lè rí comment yín. God bless you. Ẹjọ́ ẹ wá darapọ̀ mọ́ official Family Matters. Family Matters ẹ máa ní official níwájú. That is my page. Àkàìníyè àwọn òbí ni wọ́n ti fẹ́ lójúṣe wọn. Àìmọ̀kan tí wọ́n ti fi kó bá àwọn ọmọ wọn. The only language tí àwọn òbí mi understand ni owó. Lẹ́yìn owó tún ni, lẹ́yìn owó tún ni. Lẹ́yìn owó tún ni wọ́n fi ti ọmọ wọn sọ́wọ́ ritualist. Lẹ́yìn owó tún ni wọ́n fi ti ọmọ wọn sọ́wọ́ ẹni tó lù pa. Lẹ́yìn owó tún ni wọ́n fi ti ọmọ wọn sínú ìbànújẹ́ ayérayé. Gẹ́gẹ́ bí òbí tó bí ọ tó bí mi, kí ni wọ́n mọ̀ nípa àwọn tí a fẹ́ àbí kí ni wọ́n mọ̀ nípa ẹni tó ń fẹ́ lọ́wọ́? Now, àwọn òbí kan wà tó ti jẹ́ pé wọ́n gbé ìgbésẹ̀ nígbà tí wọ́n sọ fún ẹ pé inú ìran tó fẹ́ wọ̀ yìí nǹkan báyìí ni wọ́n ń ṣe níbẹ̀. Ṣó ò ká gidi borí? I want to tell you, àwọn ìran kan wà tó jẹ́ wípé olè jíjà inú ẹ̀jẹ̀ wọn ló wà. Tó bá máa fi wo méjì mẹ́ta mẹ́rin nínú ìran yẹn, wàá rí wípé wọ́n máa ń fẹ́wọ́. Wọ́n máa fẹ́wọ́. Ìmí ìgò wà tó jẹ́ wípé olè tó máa jà yẹn kì í ṣe nǹkan tó wúlò fún. What do you know about this person you are dating? What do you know about him? What do you know about her? Àwọn òbí tó bí ọ, ìgbésẹ̀ wo ni wọ́n ti gbé? Hayisat Adeyemi George, you are welcome ma. Ìgbésẹ̀ wo ni wọ́n gbé kó tó di wípé o máa sọ yes I do? Rántí tó bá ti sọ lẹ́ẹ̀kínní, ẹ̀ẹ̀kejì ò ní yì mọ́. So it is better for you to choose right. It is better for you kó ná níbi ire. Nígbà tó bá ti kọ́kọ́ kárí Ọlọ́run along tọ́lọ́run bá ti tó jẹ́ kó mọ mind òun nípa ẹni tó ń date. My dear, then you are good to go. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ Samson ni wọ́n, ó wù mí, ẹ fẹ́ fún mi. Olúwakẹ́mi Awósànyà, you are welcome ma. Ó wù mí, ẹ fẹ́ fún mi. Ọ̀pọ̀lọpọ̀ ó wù mí, ẹ fẹ́ fún mi lónìí ni ó di wípé wọn ò fi ayọ̀, wọn ò fi gbé ìgbésí ayé wọn. Wọn ò fi ayọ̀, wọn ò fi gbé ìgbésí ayé wọn. Thank you so very much. Ẹ jọ̀ọ́, ẹ share program yìí o. Bí ẹ ti wọlé ẹ jọ̀ọ́ ẹ má bá mi share program yìí ní ọ̀sán yìí. You know, when you share, wọ́n máa ríyàn míì tó máa wò ó, tọ́lọ́run dẹ̀ tún máa lò yín fún. Tí iye wọn náà tún máa ṣí. So ẹ jọ̀ọ́ ẹ má bá mi share program yẹn. Share with your friends. Tell them to come now to join this program. Ẹ share sínú àwọn groups, ẹ share sínú WhatsApp, ẹ share to everywhere. Tẹ́ bá lè share ẹ sí. May the Lord help us in Jesus' name. Àìlóye. Ṣé mo pé ní ìbẹ̀rẹ̀ oríṣiríṣi ọ̀nà tí ènìyàn lè gbà kó má ní òye yìí, àìlóye nínú ìbádọ́rẹ̀ẹ́ tó wà yẹn. Ìyá ọkọ tó sì ń ṣe ìyàwó mi káre torí pé ó máa ń ra Bonvita ló máa ń ra oògùn ẹ̀jẹ̀ lọ, nítorí pé ó máa ń ra oògùn ẹ̀jẹ̀ ó máa ń ra àǹkárá lọ. Ìyá yẹn tó sì ń ṣe pẹ́pẹ́ fúru mọ́ ẹ, sórí tó bá ti wọlé you will see the true colour. Ṣé o ti wádìí ìyá yẹn wípé ṣé ó real?
ìfẹ́ tó fi hàn sí ẹ yìí ṣé kì í ṣe pé wà wọlé ẹ̀tàn lọ́la á sọ pé ṣe ló gbọ́ ọmọ òun lọ́wọ́ kí ni nǹkan tó mọ̀ nípa ilé tó fẹ́ wọ̀ yìí brọ́dà mi kí ni nǹkan tó mọ̀ nípa ilé tó fẹ́ wọ̀ yìí ṣé ọkọ ọmọ wọn máa ń jọ́kọ kalẹ̀ àbí ṣe ni wọ́n máa ń sọ ọmọ obìnrin wọn tí wọ́n sọ di ọkọ tí wọ́n sọ ọkọ di gbẹ̀rù dání ìrírí wo ló ti rí nínú ìdílé yẹn àbí ó ti jẹ́ kí ìfẹ́ fọ́ ẹ lójú ìfẹ́ ò fọ́jú ìfẹ́ ò fọ́jú o àwa tí ìfẹ́ ń bá gbé ni ká má fọ́ ojú ara wa choose right jẹ́ kí ìyẹ́ ṣí ní ọ̀sán yìí ẹjọ́ bí ẹ ti wọlé yẹn máa ṣí à program ẹjọ́ mo fi orúkọ Ọlọ́run bẹ̀ yín ẹ ti fi ìfẹ́ darapọ̀ ẹ ti fi sọ́ọ̀bù yín wò mí bákan náà ẹjọ́ ẹ máa bá mi click lórí share button yín God bless you in the mighty name of Jesus Oluwatosin Bakare you are welcome sir we can still follow those steps if only we are ready to learn. Some youths are ripe for marriage today but could not find a suitor because of their ignorance. You as a lady must not sell yourself so cheap all because you want to get married. Nítorí àìmọ̀kan ẹ náà ni ọ̀pọ̀lọpọ̀ yín ti ripe for marriage. Ṣùgbọ́n púpọ̀ nínú ẹ̀yin obìnrin yìí ẹ gbàgbọ́ wípé tí ò bá wá bá mi jẹ́ ń lọ bá. Tí ò bá wá bá mi màá lọ bá. Why should you sell yourself so cheap all in the name bọ̀dá yẹn ga bọ̀dá yẹn fine bọ̀dá yẹn ní 6 packs yẹn ọlọ́mọdé ló máa fi fẹ̀ṣẹ̀ fọ́ orí ẹ lọ́la. Àkàìníyè àwọn obìnrin tí wọ́n ti fẹ́ bọ̀dá torí 6 packs ìwọ lè nífẹ̀ẹ́ kó má nífẹ̀ẹ́ jẹ́ kí iyì ẹ ṣí. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin obìnrin nítorí pé ò fẹ́ kí bọ̀dá yìí ṣàgbèrè ò fẹ́ kó sọ fẹ́yàn mí ipò máa fẹ́ ò ṣàfẹ́ kó fẹ́ by dandan by túláàsì ó lè gba ẹrù lórí ìyẹ́ ẹ nítorí àìmọ̀kan ẹ̀ ló yí ẹ tó púpọ̀ nu yín lè gbẹrù lórí ìyá yín ẹ gbọjà lórí ìyá yín ẹ fi lọ tọ́jú bọ̀dọ̀ ń bọ̀dá sí yóò níyàbá yín bí tó bá yẹ òṣì máa sọ kọ́lọ̀ pírọ́blẹ́mù ẹ. Tó bá yá o sì máa sọ kọ́lọ̀ pírọ́blẹ́mù ẹ. Ẹjọ́ ẹ bá mi wọ inú Family Matters WhatsApp kẹ́ bá mi sọ fún wọn wípé a ti bẹ̀rẹ̀ kí wọ́n lè wá join wa níbí púpọ̀ nu wọn lè máa mọ̀ wípé a ti postpone ẹ̀ sẹ́ni. All because you want to get married. Why should you sell yourself so cheap? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin fẹ́ get married. Kò sí oyè ọkùnrin tí ò ti gun àyà ẹ tán. Now listen to me if you don't know this. Ẹ jẹ́ kí n sáré ṣèpele yìí. Oyè ọkùnrin tó bá gun àyà ẹ ni oyè àwọn ẹni tó pín nínú ogún wọn. Mo mọ̀ wípé o máa sọ kọ́lọ̀ problem wọn fún mi. It is red. Oyè ọkùnrin tó bá gun àyà ẹ tó bá ẹ ní àjọṣepọ̀. Any style tí ìbá bá ẹ ṣe. Ọkùnrin tó engage nínú sexual intercourse with you nínú ogún wọn ló ti pín. Now listen to me kí wọ́n ti ẹ̀ pè é jókòó lẹ́nìí as a lady wípé wá o ẹni tó bá ẹ ṣe problem tó ń fèsì lẹ́nìí òun ló kọ̀ sí ẹ̀ ọ̀dọ̀ ta lọkàn ẹ fẹ́ lọ torí o ti lose count àǹtí ọ̀kadà o ti lose count mo yẹ ẹni tó ti gùn ẹ́ láyé ṣọ̀kíṣọ̀kí ṣọ́nbọ́lọ́ ṣe ni wọ́n ń la ẹbí pọ́ngilá wọ́n ti la ẹ o ti yọ kọ́lọ̀ tó o bá padà sí ẹyẹ ṣàìdúró gan lẹ́ni ọkọ tó máa gbé ẹ sílẹ̀ ó need extra prayer ó need extra tire kó tó lè fix ẹ̀yìn nítorí pé o ti lose. Bákan náà ẹ̀yin ọkùnrin ó yẹ obìnrin tó o bá jọ ní àjọṣepọ̀ lára wọn ló ti pín ogún wọn. Thank you so very much my darling sister Ọláyínká mi. Ó yẹ ọkùnrin tó bá gun àyà ẹ oyè wọn ló máa pín nínú ogún wọn. Oyè obìnrin tó bá gun àyà ẹ oyè bọ̀dá mi ti lose count you. Kọ́ńtẹ̀ wá sọ fún bọ̀dá mi tó bá sọ fún bọ̀dá mi wípé
ọ̀nkú ṣe rí sísítà tí ẹ bá ṣe yẹn tó pupa yẹn ọ̀dọ̀ ẹ̀ lógun yìí ti wá ṣe mọ̀ wípé níbi tó dúró sí yẹn yóò rántí sísítà bíi 10 tí wọ́n pupa yóò rántí sísítà bíi 15 tí wọ́n pupa gbogbo ìṣẹ̀dá tí Ọlọ́run dá sínú ayé lọkùnrin míì ti tọ́wò ó ti fẹ́ àfín ó ti fẹ́ àyìnrín ó ti fẹ́ ni dúdú ó ti fẹ́ ni pupa ó ti fẹ́ búkẹ́ ó ti fẹ́ ràrá ó ti fẹ́ fìrìgbọ̀n kò sí nǹkan míì téèyàn mi ò tí ì fẹ́. wọ́n sọ ẹ́ dọ̀kadà wọ́n sọ ẹ́ di ládà. Now listen to me. All in the name that you are ripe for marriage. Oh, gbọ́dọ̀ sọ ara ẹ di ìdàkudà. Oh, gbọ́dọ̀ sọ ara ẹ di ìdàkudà. Bíbélì sọ wípé àgọ́ ara wa tẹ́ḿpìlì Ọlọ́run ni. Why should you turn yourself to something else? Nítorí pé sísítà nítorí pé ó ń wọ́kọ. Gbogbo owó tó yẹ kó fi ṣàǹfààní láyé ẹ àwọn ẹgbẹ́ wọn ń fi owó ń de nǹkan rẹ mọ́lẹ̀ ìwọ òrówó fi de nǹkan rẹ mọ́lẹ̀ ó ṣẹ̀bẹ̀ sí ń kówó fún bọ̀dá tí n bá ti ń kówó fún á lè máa lọ́ọ̀fù mi ta ló sọ fún ẹ bẹ́ẹ̀ ìwọ ò ṣe wà real ó ṣe jẹ́ kí Ọlọ́run kó ṣe ọ̀nà ẹni rere fúnra ẹ̀ ó ṣe jẹ́ kí Ọlọ́run kó kọ́ ẹ kó tọ́ ẹ nítorí wípé o ti láìkì bọ̀dá gbogbo owó tó yẹ kó fi ṣàǹfààní ìyá ẹ ò jẹun ẹ bàbá ẹ ò jẹun ẹ àwọn òbí tó ti ara wọn jáde ó tọ́jú wọn wàá ṣe oúnjẹ ó sọ bọ̀dọ̀ oníbọ̀dá dàkọ́ bí ẹ ọmọ ọlọ́mọ tí ìyá oníyàbá ẹ bí wàá sọ oúnjẹ tí ìyá àti bàbá ẹ ò jẹ látọwọ́ ẹ wàá gbé lọ fún bọ̀dá ìwọ ò wá mọ̀ wípé bó ti ń kí ìbọn bọ̀dá ni wọ́n yìn fẹ́yàn mi ìwọ ló ń kìbọn ọ̀tọ̀ lèèyàn tó ń yìn fún àìlóye ni tó bá ní òye wàá mọ̀ wípé ohun tó bá jẹ́ tiẹ̀ kò ní kọjá ẹ̀ all in the name that you want to get married bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn bọ̀dá ni wọ́n ti wọ inú ṣọ̀ọ̀lọ̀ ni wọ́n ti wọnú wàhálà ohun tó ò lè ṣe tó mọ̀ wípé ẹ̀mí ẹ̀ ò pé eré tó ò lè ságálẹ́ ó ti bẹ̀rẹ̀ nítorí pé bọ̀dá nítorí pé o fẹ́ fẹ́ ni ẹlẹ́ni ohun tó ò lè jẹ́ o fi ń run mú nǹkan tó mọ̀ wípé it is not meant for you o ṣàfẹ́ fagídí gbà á àwọn obìnrin míì nítorí pé wọ́n tẹ̀ tí wọ́n right fún marriage wọ́n tí wọ́n máa lọ sílé aláwo lọ sílé aláàfáà lọ sílé wòlíì ìkà kó bá wọn ṣoògùn bọ́ọ̀ yẹn ò gbúdọ̀ lọ bọ́ọ̀ yẹn ò gbúdọ̀ lọ kò ní lọ ṣùgbọ́n ọjọ́ ń bọ̀ ní Olúwa wí tí Ọlọ́run yóò tú sílẹ̀ kúrò nínú ìgbèkùn ẹ ṣé o rí bó ṣe fìfẹ́ hàn sí ẹ tó láṣẹ fi ẹ̀ṣẹ̀ ba orí ẹ jẹ́ tó. I know of a lady yẹn bá lọ ṣoògùn ìfẹ́ ó ní ọkọ òun pé kò wà truthful nígbà tó oògùn ìfẹ́ máa down máì kọ́kọ́ wá lọ resign ó lọ resign níbi iṣẹ́ ó jókòó sílé sísà ló máa bọ ní àárọ̀ àìlóye òun ló máa bọ ní ọ̀sán òun ló máa bọ ní alẹ́. Oh, I can cite you ma Janet Olarayo àǹtí mi happy Sunday ma òun ló máa bọ ní àárọ̀ ní ọ̀sán ní alẹ́ àfi bíi pé yẹn ò tó as if that is not enough. Oh my Jesus ṣáàrí tí bọ̀dá bá ti ń jẹ ti ẹnu tán báyìí lá máa jẹ ti ẹ̀mí each time tí bọ̀dá yìí bá fi ń jẹun lá máa sọ fún mi pé ó yá ṣé bó lọ lọ ṣoògùn ìfẹ́ at a time lady ké jáde ó ló ti fẹ́ ba ayé òun jẹ́ ó ti fẹ́ ṣe kinní kan ní bọ̀dá náà bẹ́ẹ̀ sì ń lé kiri ẹjọ́ ẹ má jọ fi mí sílẹ̀ ẹjọ́ ẹ má jọ fi mí sílẹ̀ àìlóye tó bá ń jẹ́ kí ènìyàn kó rì ó máa ń jẹ́ kí ènìyàn ṣubú ó máa ń jẹ́ kí ènìyàn farapa ohun tó bá jẹ́ tiẹ̀ ó ní fi agídí dè mọ́lẹ̀ kó tó dúró tiẹ̀ ọ̀rẹ́ tó bá máa jẹ́ tiẹ̀
kò ní gbà nǹkan kan ní ọwọ́ ẹ, kò ní bà tiẹ̀ jẹ́. Ọ̀rẹ́ tó bá máa jẹ́ tiẹ̀ kò dìgbà tó bá ra aṣọ kan náà fẹ́yìn méjèèjì kó tó jẹ́ olótìtọ́ sí ẹ. Nítorí wípé obìnrin míì kọ́ lè máa sọ wípé inú relationship tó wà ó wà òkè, á fúnra ẹ̀ lọ ra ríǹgì, á dẹ̀ engage ara ẹ̀. Ẹni tí Ọlọ́run wá fẹ́ kó gbé sílé gẹ́gẹ́ bí ọkọ tó bá ti rí àrí bí ẹni tó ti ní Olúwa, bẹ́ẹ̀ kò sẹ́ni tó ní. Ignorance in relationship. Ignorance in relationship ló máa mú kí ọkùnrin kí ó lọ máa sọ ohun tí ò jẹ́, ohun tí ò tó, ohun tí ò ní kó lọ máa sọ fún obìnrin. Àìlóye tó nínú relationship ló máa ń fa irú èyí bá ènìyàn. I proceed. Don't pretend because of any brother. A man who will not marry you for who you are, if not for you. Because of this, be real. And you, brother, don't present yourself opposite of you who you are. Some ladies will tie scarves because they want a Christian brother. It is only ignorance that will make you do this. Some brothers who are not born again will come to church because they want a Christian sister. So after getting married, the whole thing will become hell on earth. Nítorí pé o fẹ́ Christian brother, ìwọ fúnra ẹ mọ̀ wípé ilé ọba ti bàjẹ́. Ìwọ fúnra ẹ mọ̀ wípé ní ìlú ẹ kò síbi tí wọ́n ti ń club tí wọ́n ti mọ̀ ẹ́. With 200 naira wọ́n máa mẹ́yìn ẹ̀ balẹ̀. Àti driver máa gùn ẹ́, kọ̀ǹdọ́ máa gùn ẹ́, ṣífù máa gùn ẹ́, ilé ọmọ ẹ ti ń pọwó fún ẹnìkan. Everything tó wà nínú ẹ ti di kòròfo. Ìwọ fúnra ẹ ti wá rí pé ó ti wà ní ìgbẹ̀yìn ayé ara ẹ̀. Wàá wá gbé ara ẹ̀, wàá wá gbé lọ sí church. Wàá wá máa tie scarf. Wàá máa dress bíi pé ìwọ ni níìsì Màríà ìyá Jésù. Torí pé o fẹ́ de bọ̀dá oníbọ̀dá mọ́lẹ̀. Listen to me. Tí bọ̀dá bá fẹ́ tí ò bá wọ́ọ̀kì láàrin yín, bọ̀dá sì máa bẹ́sẹ̀ sọ̀rọ̀. Má gbàgbé ẹnìkan ló bí bọ̀dá, dandan bọ̀dá gbúdọ̀ bí tiẹ̀. Be real, be yourself. Àìmọ̀kan ló máa jẹ́ kó máa pretend ohun tó ò jẹ́ kó máa pè fún àwọn ènìyàn. Àìmọ̀kan ni. Àìlóye tó. Tó o bá ní òye, wàá mọ̀ wípé tó o bá jẹ́ ẹni tí Ọlọ́run dá ọ láti jẹ́, ẹni tí ẹ máa wá bá ẹ. Don't pretend. Brother, ẹ ti paint everywhere, red, blue, purple, yellow, lilac, everything, onions. Ẹ wá wò wípé báwo lẹ ṣe fẹ́ ṣọ̀rọ̀ ara yín síbẹ̀. Ẹ̀yin fúnra yín mọ̀ wípé ẹ ti bayé jẹ́. Ẹ ti mọ̀ wípé ẹ ti bayé jẹ́, ẹ ti bọ̀run ṣe jẹ́. Ẹ wá di pápámọ́ rẹ̀, ẹ wá kọrí sí ṣọ́ọ̀ṣì. Ẹ wá di táì. Ẹ wá níyàtọ̀ sáwọn tó ń kọrin búmbàdàn. Bẹ́lí ti ládé yóò àsálà kọ̀wé lọ́kọ́ wá. Àsálà kọ̀wé lọ́kọ́ wá. Bọ̀dá, lẹ́yìn ìgbà tẹ́ ti ba yé àwọn ọmọ ọlọ́mọ jẹ́, ẹ wá di ẹrù ogun yẹn máa fi wá sísà tẹ́ máa gbé kàlórí kiri. Nítorí pé ẹ fẹ́ Christian sister, you will now pretend. Bọ̀dá onígbó, bọ̀dá onísìgá, bọ̀dá ọlọ́tí, bọ̀dá cultist. Then you will now pretend as if wípé o mọ nǹkan kan nípa ìwàkíwà. All in the name you want to bring somebody under your bondage. Listen to me and listen very good. Ìgbà kan ò lọ bí òréré. Sórí gbogbo fake life yẹn kò lọ títí. Be real. Má jẹ́ kí àìmọ̀ye àti àìmọ̀kan má jẹ́ kó ba ayé ẹ jẹ́. Àìmọ̀ye, àìlóye tó, àìmọ̀kan nínú ìbádọ́rẹ́, nínú relationship ẹ nísìn, ó lè fa ẹkún ọ̀la ìyàwó.
àìlóye ló máa mú kí AS àti AS lọ fẹ́ra tí wọ́n ní àwọn lọ́ọ̀fara wọn àwọn ò lè fira wọn sílẹ̀ ṣùgbọ́n nígbà tó wọ́n bẹ̀ sí ń BSS jọ nígbà tó wọ́n bẹ̀ sí ń BSS jọ ogun èṣù àwọn wọlé àwọn di pé kí bọ̀dá bẹ̀ sí máa ní lédì lára pé dandan gbúdọ̀ kúrò nílé mi o ò lè máa bí ọmọ alárùn fún mi ìfẹ́ ìgbà yẹn ń kọ́. àìlóye ni lóòfin ní mo genotype ẹni tó fẹ́fẹ́ lóòfin ní mo blood group ẹ̀ àìlóye tó lóòfin mọ́ wá gbọ́ mi. àìlóye ló fi sọ wípé kí ọkùnrin kan tó lè gbé ẹ sílé ìwọ fẹ́ mọ bó ṣe wà active sí ó gbúdọ̀ bá ẹ ní àjọṣepọ̀ nígbà tí bíbélì sọ wípé kí ìgbéyàwó ní ọlá láàrin gbogbo ènìyàn kí àkété wà láì lè rí. Listen to me àwọn hospitals gidi kan wà tó jẹ́ pé tó bá ní kí ẹjọ́ lọ síbẹ̀ tó bá ṣe test wọ́n máa mọ bí bọ̀dá yẹn bó ṣe wà active sí. bọ̀dá ó ní kíní kò mẹ́bí ìwọ ní kó tó lè gbé obìnrin sílé o gbúdọ̀ rí o gbúdọ̀ mọ bó ṣe ṣe sí. káre ẹ wọ́n máa fi ẹ̀ṣẹ̀ bu ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀ ẹ ti kọ́kọ́ dá ẹ̀ṣẹ̀ àgbèrè yóò wá doyún ẹ̀ṣẹ̀ ẹ wá fi ẹ̀ṣẹ̀ ìpànìyàn ẹ fi bu ẹ̀ṣẹ̀ àgbèrè mọ́lẹ̀. àìlóye ni àìmọ̀kan àìlóye òun ló máa ń fà á kí ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin tí ẹjọ́ ń bára yín gbé yìí tẹ́ sọ wípé ẹjọ́ fẹ́ ṣe yes I do yìí lóòfin lè mú sisi ẹ lọ sí hospital kan bá ẹ ṣe test womb ẹ ṣó ṣì wà òkè ṣe fertility test yes kò ṣe fertility test fún tí n bá gbé ẹni sílé ṣó lè máa lè ṣe abiyamọ kí wọ́n lọ ṣe test ti ẹ̀yin náà bọ̀dá wípé ṣe spam yín ṣó ṣì lè di ọmọ ṣé kò ti wà watery àwọn nǹkan tó yẹ kẹ́yìn méjèèjì kẹjọ bẹ̀ sí máa bá ara yín sọ irọ́ tẹ bá ti ríra yín bí eléyìí kára yín bẹ̀ sí máa lè mọ́ra yín ni àìlóye ni àìlóye lẹ́ẹ̀fi lè bára yín jókòó fún láàrin ìṣẹ́jú kan sí méjì kẹ́ẹ̀dẹ̀ bára yín sọ nǹkan tó mú ọgbọ́n wá irọ́ o tẹ bá ti ríra yín báyìí kẹ́bẹ̀ sí máa kiss ara yín kẹ́ máa smooch ara yín kẹ́ máa bára yín ní àjọṣepọ̀ àìlóye ni there are so many things tí relationship wà fún tó kọjá sex. Sex is sweet when you are married. Sex is sweet when you are married. It is a sin when you are not married. Àìlóye. May the Lord help you in Jesus' name. Singlehood. Their strength, not their body. Okay. Ignorance will make a lady expose her nakedness to the whole world, all in the name of looking for husband. Real men eat good and covered food, not exposed one. Be real and dress maturely. Do you hear that? Lára àwọn àìlóye tó nínú relationship ẹnìyẹn. Pastor Prophet dress to kill. You want to dress to kill? Listen to me and listen good. Nítorí pé ó wọ́kọ èèkan owó ẹ̀ dàbí ti igun o paint ojú ẹ̀ gan wọn lè really figure out bí face ẹ̀ ṣe rí ẹni tó rí ẹ nígbà tó make up ó wá padà rí ẹ ní àárọ̀ ó wá ń béèrè ẹ lọ́wọ́ ara ẹ ó mọ̀ pé there is trouble wọ́n dẹ̀ ń béèrè Sister Bísọ́lá lọ́wọ́ Bísọ́lá don't you know there is wahala. All in the name that you are right for marriage as a lady. Ó wá sọ ara ẹ di àǹfààní àdúgbò. Àwọn ibi tó yẹ kó jẹ́ ìpamọ́. Ó wá gbé síta. Tí sister mi bá máa dírẹ́sì wọn kò mú di ẹnu báyìí ni. Ìyá àbèjì wọn la máa gba tẹ́gùn ta. Ìyá àbèjì ẹ máa gba tẹ́gùn ta. Bẹ́ẹ̀ wo bẹ̀bẹ̀rẹ̀ ìdí èèyàn mi ẹ máa wo gbogbo ìdí ẹ máa wo ìwò ìdí ẹ ni. Thank you, sir. Ọkọ bí ni wọ́n sọ wípé boyfriend àwọn ló láìkí ẹ̀ bẹ́ẹ̀. Now listen to me. Real men, they eat covered food.
they eat good food. Wọn kì í jẹ oúnjẹ tí wọ́n ṣí sílẹ̀. Real men, àwọn ò kì í jẹ oúnjẹ tí wọ́n expose. They eat good food. Ṣẹ́yìn ò rí tó bá serve àwọn ọba? Ẹ lè dédé kó ṣí oúnjẹ àwọn ọba sílẹ̀. No way. Real men, they eat covered food. They don't eat junks. They don't eat just anything. You cannot just open their food. You cannot serve them anyhow. Ṣorí boyfriend ẹ tó like bó ṣe ń ṣí ọmú sílẹ̀, tó like bó ṣe ń ṣí ìdí sílẹ̀, tó like bó ṣe ń wọ ìwọ̀kuwọ̀. He is not a real man. Boyfriend mi like ẹ bẹ́ẹ̀. Ó ń lò ẹni. No wonder tí ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó irú wọn kì í ṣe ń work. No wonder tó jẹ́ pé lẹ́yìn ìgbéyàwó ọkọ irú ọkùnrin bẹ́ẹ̀ máa padà máa rí lady yẹn bíi pé alágbèrè aṣẹ́wó òṣì. My darling sister, dress decently, dress maturely. Maturity ó gbọ́dọ̀ wà nínú ìmúra ẹ̀. Òye gbọ́dọ̀ wà nínú ìmúra ẹ̀. I cannot question the will of God. Ó yẹ Ọlọ́run tó fi sọ fún Hósíà wípé kó lọ fi aṣẹ́wó. Ó yẹ nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú Hósíà. But to me, the Lord is not telling anyone these days to go and marry a lot. But tó bá jẹ́ wípé ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú program yìí. Tó bẹ̀rẹ̀ pẹ̀lú program yìí, I said something. Wípé tó bá carry Ọlọ́run along nínú ìrìn àjò ayé ẹ. Tó bá sọ fún ẹ wípé go, then you are good to go. What I am saying now is, don't allow your ignorance to kill you. Torí pé èèyàn kan ti fẹ́ aṣẹ́wó, tí aṣẹ́wó yẹn dúró ń lé ẹ̀dálẹ́ tó dẹ̀ ń ṣàbíamọ́. Èèyàn míì lè lọ fi aṣẹ́wó kí aṣẹ́wó yẹn kó má padà work fún. So the case of Hósíà, Ọlọ́run mọ̀ sí, Ọlọ́run ló sọ fún yín pé go ahead. I think you understand now. Ọlọ́run ló sọ fún pé okay, go ahead. Kì í ṣe pé bóyá Hósíà fúnra ẹ̀ ló lọ yàn láìsí ìmọ̀ sí Ọlọ́run níbẹ̀. In anything you want to do about your relationship, you must involve God. Oh my goodness. Wọ́n pe obìnrin ní point and kill. Can you just imagine that? Point and kill. When I was in higher institution, school tí mo lọ ń gbà wọ́n máa ń pè bẹ̀ ní poultry. Inú á máa bí mi. Báwo mo ṣe máa wà ní school tẹ́ máa pè bẹ̀ ní poultry? Poultry, Chicken Republic. Can you just imagine that? Nígbà tí àwọn obìnrin ìgbà yẹn tí wọ́n place value on themselves. Wọ́n wá gbé mọ́tò wá, wọ́n láwọn gbé poultry wá, wọ́n fẹ́ wá káàdì yẹ. Can you just imagine? Àwọn tí wọ́n appreciate ìwọ̀kuwọ̀ ẹ kiri yẹn. Ṣé ìwọ ti rí ìyàwó ẹ̀ rí? Tó sọ fẹ́ ipò ọ̀dà ṣó gbé ẹ lọlé. Let your understanding be opened. Tí Ọlọ́run bá sọ fún yín bọ̀dá wípé àǹtí Sẹ́lẹ̀kọ́dé ni kẹ́ ẹ fẹ́, wípé aṣẹ́wó ni, ó ní ìdí tí Ọlọ́run fi sọ bẹ́ẹ̀. Tí Ọlọ́run bá sọ fún yín pé go ahead with this person you are dating. Go ahead. But not because wípé èèyàn kan ti ṣe é. Now you want to do it ní ọgbọ́n orí ara ẹ. Ní ọ̀pọ̀ ìgbà kì í pay. May the Lord help us in Jesus' name. Singlehood, my strength, not my barrier. I am not single. Singlehood, your strength, not your barrier. At times, you cannot marry the person you think you love because your eyes have been opened to certain truth about him or her. Let's look into Samson's story in Judges 14, verse 3. His parents tried to put him on the right track, but he said, no, get her for me, for she pleases me so well. Before going into relationship with anyone, allow your parents to play their own role as parents.
This will really help, and make sure you involve God. Make sure you involve God. Don't be like Samson. Ó wù mí ẹ fẹ́ fún mi. Yes. Ó wù mí ẹ fẹ́ fún mi. Àkàìníyè àwọn obìnrin lónìí ni ó wù mí ẹ fẹ́ fún mi ló ti rán ní ọ̀run ọ̀sán gangan. Àkàìníyè àwọn ọkùnrin ó wù mí ẹ fẹ́ fún mi ló sọ wọ́n di ẹni sàárè ní kíákíá. Ó wù mí ẹ fẹ́ fún mi ló sọ ọkùnrin mi di ẹni tí ò tẹ́gbẹ́. Ó wù mí ẹ fẹ́ fún mi ló sọ obìnrin mi di ẹni tí ò rógo lò mọ́. Ó wù mí ẹ fẹ́ fún mi ló sọ obìnrin mi di wèrè. Ó wù mí ẹ fẹ́ fún mi ló sọ obìnrin mi di ẹni tó ní stroke. Let God be fully involved in your relationship. Carry àwọn òbí ẹ along. Let them play their own role as your parents. Jẹ́ kí wọ́n gbé ìgbésẹ̀ kí wọ́n mọ irú ilé tí o fẹ́ wọ̀ yẹn. Irú kí ni wọ́n ṣe níbẹ̀? Ṣé wọ́n máa ń lè mara dúró? Ó dọjọ́ ìgbéyàwó kó tó mọ fámílì ọkọ ẹ. Ọjọ́ ìgbéyàwó ló tó mọ fámílì ọkọ, ọjọ́ ìgbéyàwó ló tó mọ fámílì ìyàwó. Á dẹ̀ máa pa àṣẹkáṣẹ fún ẹ. Ọkọ tó ti gbé tí ò tí gbé ẹ sílẹ̀ ẹ̀mí. Tó ti sọ fẹ́ pé wá èmi ló fẹ́ o. Kò sáyè pé mo fẹ́ máa rí fámílì ẹ mọ́ o. Ṣọ́jọ́ tó wọ́n máa dé sínú ayé ẹ̀ bí gbà tí Jésù Olúwa bá dé. Ìwọ fúnra ẹ awákù awakọ̀ ẹlẹ́dàá ẹ̀. Wọ́n wá pòwe fún ẹ pé tó bá kọwájú sí ẹ kó tá, tó bá kẹ́yìn sí ẹ kó tá, tó bá kú wà nìkan kó tẹ́rọ ara ẹ pa. Jẹ́ kí ìyè ṣí, o gbọ́dọ̀ ní òye nípa ibi tó fẹ́ wọ̀ yìí o. Ṣé ìfẹ́ Ọlọ́run ni? Ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìran wọn, will you be able to stand it? Ṣé ipá àdúrà ẹ máa lè ká? Ṣé wọn kì í ṣe ìran ìkà? Ìran bọ̀dá ìran sìstá tó fẹ́ wọ̀ yẹn, ṣé wọn kì í ṣe ìran ìkà? Jẹ́ kí ìyè ṣí ní ọ̀sán yìí. May the Lord help you in the mighty name of Jesus. Ignorance will make some start a race they cannot finish. A Christian thinking of going into relationship with a Muslim is total ignorance. A Christian thinking of going into relationship with a Muslim is total ignorance. Go into relationship with someone that has same belief with you. Don't start war in your marriage. Ignorance will make a sister go into relationship with a smoker, saying, I will change him. Ignorance will make a sister be into relationship with woman beater, saying she loves him, and with time he will change. Ignorance will make a youth go into relationship with someone who respects no one. Ignorance will make a brother plans wedding with a lady who is too jealous, who is not submissive. Ignorance will make a youth go against his or her parents' good wish. God's good wish. Ignorance will make anyone tell lies, because if not for being ignorant, you should know that telling the truth is the best. Ignorance will make anyone live fake life. Seek for knowledge, wisdom, and understanding from the Lord, and see how things will work in your favor all the days of your life. Àìlóye tó ló máa mú ẹ lọ fẹ́ ẹni tó jẹ́ pé kí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin yín ó ti fún ẹ nígbà tí. A wá fún ẹ nígbà tí ẹ lù ẹ lálùbọ̀lẹ̀ tán á ní kó lọ wẹ̀, á gbé a lọ ṣe shopping fún ẹ. Nígbà tó ti mọ̀ wípé ọmọ ojú ọ̀rọ̀ lárí ni ẹ tó ń sọ ọmọ ìlọ́lá níyọnu. Àìlóye tó ló máa mú ẹ fẹ́ obìnrin tí ò ní ìtẹríba, tí ò respect ẹni kankan. Obìnrin tí ò lé èpo lójú, tí ò sẹ́ni tí ò lè lálí. Obìnrin tó máa wọ́ọ̀ṣì ìyá ẹ̀, wò gbọ́ mi, tó bá gbé sí ló máa na ìyá ẹ̀ dìé. Àìlóye tó ló máa mú ẹ obìnrin lọ fẹ́ bọ̀dá tó ń mu gbó, tó ń mu sìgá, tó ń fi ògógóró le.
yàtọ̀ sí pé bọ̀dá yìí yóò tiẹ̀ kú kíákíá ṣé wàá lè stand tá àìsàn ìbá bẹ̀rẹ̀ tẹ́ bá bẹ̀ sí ṣa owó jọ fún ìwọ ní wàá change jẹ́ kí iyì ẹ ṣí ní ọ̀sán yìí sí relationship ẹ let God be fully involved jẹ́ kí Ọlọ́run jẹ́ ẹni àkọ́kọ́ nínú gbogbo tó bá fẹ́ ṣe nínú relationship tó wà yẹn kò tí ì pẹ́ jù o ò tí ì ṣe yes I do gbogbo àwọn ìgbésẹ̀ tó bá yẹ kó o gbé gẹ́gẹ́ bí ọkùnrin gẹ́gẹ́ bí obìnrin àwọn èyí tó bá yẹ kí àwọn òbí ẹ gbé torí ogun ọ̀la àkàìníyì àwọn ogun ní àwọn married women married men ní mí ń jà lónìí tó jẹ́ pé àwọn fúnra wọn ogun ò lè ṣàlàyé. mo fi orúkọ Ọlọ́run bẹ̀ yín ẹ wá ọgbọ́n ìmọ̀ àti òye Ọlọ́run lórí relationship yín yẹn gbogbo àwọn nǹkan tó bá yẹ kẹ́ ẹ mọ̀ nípa ẹni tẹ́ ń fẹ́ yìí ẹ gbé ìgbésẹ̀ láti mọ̀ and while you want to do that ẹni yẹn ò gbúdọ̀ mọ̀ wípé ó ń ṣe ìwádìí torí pé o lè lọ gba fake answer àwọn ìgbésẹ̀ tó bá yẹ kí òbí ẹ gbé jẹ́ kí wọ́n gbé má jẹ́ kí ìfẹ́ ìní má jẹ́ kó wá ikú òjijì fún ẹ lọ́la ẹni tó ń lù ẹ nílùú bàrà láì tí ì sanwó orí ẹ that person is not good for you or run for your life me Yemi Adiola I will never support domestic violence of any kind nítorí wípé kí ni àkàìníyì ẹ̀mí ló ti sọnù látàrí gbàgbàgbà tí ọkọ ń lu ìyàwó àkàìníyì àwọn ẹ̀mí ọkùnrin ló ti sọnù láti ọwọ́ àwọn tó pè ní ìyàwó wọn. If your lady is too jealous it is better you run for your dear life. tí owó obìnrin bá ti pọ̀ jù á pa ọkọ ẹ o torí á ti pa ọkọ yẹn tó kó tó mọ̀ wípé obìnrin tó ń rí pẹ̀lú ọkọ wọn èyí ṣe girlfriend and boyfriend. má jẹ́ kó torí ìgbóná ara kó sọ ẹ́ di gbẹ̀rù dání you have your life to live. If a lady is too jealous run for your dear life. kò sí obìnrin tí ò kí ń jowú tóbìnrin ò bá jowú ọbẹ̀ ò ní dùn ṣùgbọ́n tí jealousy ti ẹni tó ń fẹ́ yìí tó bá ti ń débi pé kò fẹ́ kó bá sísà ẹ sọ̀rọ̀ kò fẹ́ kó bá ìyá ẹ sọ̀rọ̀ tára ẹ máa gbóná òdì bí radiator tí omi ẹ gbẹ it is better you run for your dear life. Ayọ̀délé Kọ́lé Michael you are welcome. kó tó di wípé obìnrin yìí ó máa rán ẹ ní ọ̀run ọ̀sán gan. If this lady you are dating, if she's not submissive, she's not really good for you. Then, tí ẹni tó ń fẹ́ yìí tí ò bá ti wà industrious, jẹ́ kí iyì ẹ ṣí o. Kó má bàa di wípé bí o ti ń ṣiṣẹ́ lá máa fi raṣọ lá máa fi jẹun. Obìnrin tí ò bá ti lè sọ tọ́rọ́ di kọ́bọ̀, obìnrin tí ò bá lè sọ 1 naira di 2 naira. Obìnrin yẹn máa ń fún ọkọ ní wàhálà lọ́jọ́ ọ̀la so jẹ́ kí iyì ẹ ṣí gba Ọlọ́run láàyè láti wọlé sínú ìbádọ́rẹ̀ẹ́ sínú relationship ẹ àwọn ìgbésẹ̀ tó bá yẹ kẹ́ ẹ gbé ẹ lọ sí hospital ẹ ṣe àwọn àyẹ̀wò tó bá yẹ kí ẹ ṣe ẹ mọ genotype ara yín ẹ mọ blood group ara yín ẹ mọ bóyá semen bọ̀dá yìí bóyá ó lè dọ́mọ ẹ mọ bóyá ilé ọmọ àǹtí bóyá ó wà òkè gbogbo àwọn test tó bá yẹ kí ẹ ṣe pátápátá ẹ ṣe. Don't allow ignorance to kill you. Run for your life. Yes. Má jẹ́ kí àìmọ̀ kan pa ẹ́. Sórí ìfẹ́ tó ń rúbọ ẹ lójú yìí tí wọ́n sọ fẹ́yìn méjèèjì wípé ẹ̀jẹ̀ yín ò dọ́gba yìí
ṣọ̀rọ̀ pé àwọn tó wà ní health line wọ́n máa mọ ìtumọ̀ kan tí mo fẹ́ sọ yìí. ṣe àwọn àwọn ẹ̀jẹ̀ kan wà tó jẹ́ wípé wọn ò lè ṣe láyéláyé kí ọmọkùnrin ò lè yè fún wọn. mo ti ríru wọn ọkọ àti ìyàwó yẹn not until tíyàwó yẹn lóyún ọmọkùnrin ó ní abẹ́rẹ́ kan tí woman yẹn lọ gbà ìgbà yẹn ló tó bí ọmọkùnrin tó yè fún. àwọn méjèèjì mi ìmọ̀rú ẹ̀gẹ̀ tó wà lára àwọn méjèèjì wọ́n ní tó bá ń lóyún ọmọkùnrin still bat náà máa fi bí. nígbà tó máa fi bí ọmọ yẹn gan CS casaria section náà fi gbé ọmọ yẹn jáde nínú woman yẹn ìgbà tó máa fi gbé jáde ọmọ yẹn ó ti ń sè. so má jẹ́ kí ìfẹ́ ìsìn má jẹ́ kó ba ọ̀la ẹ jẹ́ ṣí ọpọlọ ẹ sílẹ̀ ní òye. The Bible says nínú proverb yẹn ó ní in all that gettings ó ní kò get wisdom. Get wisdom. You need to be wise as a young lady, as a young man. Tí ẹ̀jẹ̀ yín méjèèjì ò bá ti papọ̀ ẹ lè di ọ̀rẹ́. Ẹ ṣe dandan ni kí n fẹ́ra rin. Ẹ ṣe dandan ni kí n fẹ́ra rin. Don't start a war you won't be able to finish. Don't start a race you won't be able to finish. Bíbélì sọ wípé ìbáwí òun ṣe ohun ayọ̀ ní ìsinsìnyí gbogbo nǹkan tí mo ń sọ yóò lè máa bí ẹnu. Wípé o love bọ̀bọ̀ yẹn náà kí ni lady yìí sọ náà kí ni woman yìí sọ náà. Àánú rẹ̀ ṣe mí. I will not leave my husband to marry you. My husband will not leave me to marry you. So it is better you open your wisdom. Jẹ́ kí understanding ẹ kó wà open. Don't allow ignorance to kill you. Ní rí ju eléyìí lọ lórí program ti ọ̀sán ìní. Ṣùgbọ́n kó tó di wípé a lọ, ó dẹ̀ sáré gbàdúrà yìí. Jésù Olúwa, ṣí mi níyè sí ohun tí ó tọ́. Nípa relationship mi. Jésù Olúwa mo bẹ̀ ọ́. Ṣí mi níyè sí ohun tí ó tọ́. Má jẹ́ ń ṣi ẹsẹ̀ gbé. Olúwa ṣí mi níyè. Bíbélì sọ wípé tó bá kù ọgbọ́n fún ẹnikẹ́ni ó ní kó béèrè lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run nìkan ló lè fún èmi àtẹ̀yin ní ọgbọ́n ìmọ̀ àti òye. Olúwa ṣí mi níyè. Mo gbàgbọ́ wípé o ti ń gbàdúrà níbi tó wà yẹn. Olúwa ṣí mi níyè. Arúgbó ọjọ́ ṣí mi níyè. Sípa relationship mi kí n má bàa ṣi ẹsẹ̀ gbé. Kí n má bàa wọnú onion marriage. Ọlọ́run ṣí mi níyè. Ayérayé ṣí mi níyè. Jésù Olúwa wa. Ọlọ́run á gbé yín ga fún àṣeyọrí program tòní. Olúwa gba ọpẹ́ wa. Jésù olùgbàlà gba ẹ̀yìn wa. Ọlọ́run ọ̀rọ̀ rẹ ti jáde sí àwọn ènìyàn rẹ lónìí. Alágbára nínú àwọn ọ̀run agbára tó máa fi mọ́rọ̀ yìí lò Olúwa fi fún wọn. Olúwa ṣí wọn níyè. Ní orúkọ Jésù olùgbàlà relationships wọn Olúwa má jẹ́ ó dàrú. Olúwa dì wọ́n mú dópin. Àwa náà tí a dẹ̀ ti marry Olúwa di ilé wa mú. Ilé wa má jẹ́ ó dàrú. Jésù Olúwa wa. Àmín. Gbogbo ẹ̀yin tí ẹ wo program yìí nínú ọ̀la ìtẹ́ ẹ̀ tí join page yìí ẹ join bákan náà kẹ́ like. Tẹ́ bá ti join tẹ́ bá ti click join ẹ click like bákan náà. Ẹ lè máa wà notified each time tí bá ti wà online. Official Family Matters tẹ́ tí ń wò mí yìí ẹ darapọ̀ mọ́ wa. Bákan náà a ní group a ní Family Matters group lórí WhatsApp. A ní Family Matters group lórí WhatsApp. So tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa níbẹ̀ ẹ drop WhatsApp number yín immediately ni wọ́n máa add yín up. Tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí Family Matters wa ní WhatsApp ẹ drop WhatsApp number yín kíákíá ni ẹ máa darapọ̀ mọ́ wa. Bákan náà ẹ lọ search fún altar of prayer. Ẹ máa rí picture mi ń bẹ̀. Àdúrà kan máa ń wà ní ọjọ́ Monday to Friday ní aago 5 ìdájí sí aago 6. Ẹ lọ darapọ̀ mọ́ page bákan náà. Àwọn èèyàn máa ń ní living testimony o. Living testimony gidi. Ọlọ́run ó dìídì ń lo program yẹn láti fi tú ayé àwa ènìyàn rẹ̀ ṣe. So ẹ jọ̀ọ́ mo fi orúkọ Ọlọ́run bẹ̀ yín ẹ lọ darapọ̀ mọ́ page yẹn ní aago 5 sí aago 6 ní ọ̀la. Then
mo fẹ́ fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin ènìyàn mi pátápátá ẹ jọ̀ọ́ company Susan Gabe Interior Decorations ẹ fẹ́ ṣe interior decoration ilé yín ni ẹ fẹ́ ṣe exterior ni ẹ̀yin tẹ́ wà ní òkè òkun ẹ fẹ́ kọ́lé níbi àbẹ́tẹ̀ ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà ẹ fẹ́ kọ́lé láti ìbẹ̀rẹ̀ dé òpin ẹ̀wọ̀n ẹni tó lè máa bá yín bójútó tí ò ní sí wàhálà kankan tí owó yín máa dẹ̀ fùnà tẹ́ máa rí nǹkan tí wọ́n bá yín fi owó yín ṣe tó máa make sense ẹ pè Susan Gabe Interior Decoration sórí 070 3631 5789 ọkọ mi ló ní company yẹn so ilé gan tó máa bá yín kọ́ àlàáfíà lẹ máa fi gbé bẹ̀ ẹ ní sìnkú ọmọ níbẹ̀ ẹ ní sìnkú ọkọ ẹ ní sìnkú aya àlàáfíà lẹ máa fi gbé ilé yẹn ẹ̀yin lẹ máa kọ́ ilé ẹ̀yin lẹ máa gbé ọkọ mi ló ní company yẹn Susan Gabe Interior Decoration ṣẹ̀ṣẹ̀ lẹ fẹ́ ṣe ọ́fíìsì yín kó nice ni ẹ fẹ́ ṣe curtain ẹ fẹ́ ṣe rug ẹ fẹ́ ṣe wallpaper ẹ fẹ́ ṣe 3D ẹ pè 5D ẹ fẹ́ ṣe screening ẹ pè ọkọ mi Susan Gabe Interiors sórí 070 36 31 57 89 and you won't regret you ever do that. ẹ wá fẹ́ ṣe programming ni ẹ fẹ́ ṣe web designing Danico you're welcome ẹ fẹ́ ṣe web designing ẹ fẹ́ stream program yìí ẹ pè Gabriel F. Ziba sórí 090 21 56 79 41 Gabriel F. Ziba. In fact, you will not regret that you ever do that. Níbí ni máa fi àdàgbà ètò yìí rọ̀ sí ní òní ẹ pàdé mi ní orí program pàṣẹ fún òwúrọ̀ ní ọ̀la ní ọjọ́ Tuesday ẹ pàdé mi ní ibi gangan tí ẹ ti ń wò mí Official Family Matters ní aago 7 alẹ́ sí aago 8 fún program our couples Family Matters for the couples níbi tí a ti máa ń sọ Family Matters it matters. Ní ọjọ́ Wednesday ẹ pàdé mi ní altar of prayer ní aago 5 sí aago 6 fún Bible study. Ní ọjọ́ Saturday ẹ wá pàdé mi ọmọ yín èmi sísá yín nínú ibi tí ẹ ti ń wò mí ìbákan náà Official Family Matters ní aago 7 sí aago 8 fún Family Matters for the singles níbi tí a ti máa ń sọ singlehood my strength not my barrier. Olúwatósìn Bákàrè thank you so very much. A ní rí jù báyìí lọ ní ti ọ̀sán yìí ni mo fi ilé ìfi Ọlọ́run lọ́wọ́ ọ̀sẹ̀ yìí máa pè yín ó máa pè mí. Ẹ jọ̀ọ́ wọ́n ní ẹ̀yin kan kọ́mẹ́ǹtì nọ́mbà yín sínú watch party ẹ jọ̀ọ́ a lè rí i. Ibi tí ẹ ti ń wò mí Official Family Matters ní kẹ́ wá kọ́mẹ́ǹtì nọ́mbà yín sí ẹ jọ̀ọ́ mo forúkọ Ọlọ́run bẹ̀ yín àwọn admin á lè rí ibi tí ẹ lọ kọ́mẹ́ǹtì ẹ̀ sí yẹn nínú watch party wọn ò lè rí ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run gbogbo èyí tẹ́ ń wò mí nínú watch party ẹ jọ̀ọ́ ẹ wá comment nọ́mbà yín sínú Official Family Matters page Official Family Matters page bákan náà a dẹ̀ tún ní group lórí Facebook Family Matters bóde ẹ lè comment ẹ̀ sínú Official Family Matters yìí kẹ́ẹ̀dẹ̀ tún comment ẹ̀ sínú Family Matters amen thank you so very much ní orúkọ Olúwa ọ̀sẹ̀ yìí a pè wá a pè yín àní farapa orí wa kò ní gba ìbòdì orí wa kò ní sùn ní àgbàrá ẹ̀jẹ̀ ire ni fún wa ó dàbọ̀.